Mo gbàdúrà gbogbo ojú tó rí mi wò láàárọ̀ yìí ẹ ò ní mọ ìbànújẹ́ lọ́sẹ̀ yìí. Gbogbo ojú tó rí mi wò lónìí òní ni àwẹ̀ mi pé 21 days ó fi agbára ṣàyẹ̀wò ẹ ní mọ ìbànújẹ́ tọ́dún yìí fún mi. Àmín Jésù. Gbogbo ojú tó rí mi wò láàárọ̀ yìí ọ̀sẹ̀ yìí yóò jẹ́ ọ̀sẹ̀ ayọ̀ fún yín. Àmín Jésù. Gbogbo ojú tó rí mi wò láàárọ̀ yìí ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí ò ní tì Olúwa ṣí fún yín. Àmín Jésù. Gbogbo ojú tó rí mi wò láàárọ̀ yìí ohun tí ayé ti gbàdànù lọ́wọ́ ẹ̀ orí ọ̀fẹ́ dá padà fún yín. Àmín Jésù. Gbogbo ojú tó rí mi wò láàárọ̀ yìí ẹnikẹ́ni tó bá gbógun tì ọ́ lọ́sẹ̀ yìí wọ́n ó fi ọwọ́ ara wọn ṣe ra. Àmín Jésù. Gbogbo ojú tó rí mi wò gbogbo ọwọ́ tó tẹ àmì gbogbo ọwọ́ tó ń ṣe fídíò yìí wọn ò ní kéde ọ̀fọ̀ nínú ilé ẹ lọ́dún yìí. Àmín Jésù. Ariwo ẹkún òjijì kò ní sọ nílé yín o. Àmín Jésù. Báyìí l'Olúwa wí tí gbogbo ayé èèyàn tó gbàgbọ́ láàárọ̀ yìí ó máa gba lẹ́tà ayọ̀ lọ́sẹ̀ yìí. Àmín Jésù. Báyìí ni Ọlọ́run àwọn àpọ́stélì ẹni tó gbé ikú mi ní ìṣẹ́gun èmi ni tí jẹ́ èmi ni àmì ni wàá ṣe níbi tó wà. Ọ̀sẹ̀ yìí ò ní gba lẹ́tà ọ̀fọ̀. Àmín Jésù. Báyìí ni Olúwa wí Ọlọ́run àwọn bàbá wa Ọlọ́run má jẹ̀mú orí òkè Ọlọ́run àwọn àpọ́stélì Ọlọ́run Ábúráhámù, Isaac àti Ísírẹ́lì ó ní ṣe é mú lọ́sẹ̀ yìí. Àmín Jésù. Ó ní ṣe é mú o. Àmín Jésù. Ó ní ṣe é mú o. Àmín Jésù. Ó ní ṣe é mú o. Àmín Jésù. Àwọn ọmọ rẹ ò ní ṣe é mú o. Àmín Jésù. Àwọn ọmọ rẹ ò ní ṣe é mú o. Àmín Jésù. Òní ni àwa ìpè 21 days. Oore tó fọkàn sí. Oore tó fọkàn sí. Bí Olúwa ti wà tí ẹ̀mí ẹ̀ wà gba oore yẹn. Àmín Jésù. Unexpected favor. Unexpected mercy. Unexpected help. Gbà lọ́sẹ̀ yìí. Àmín Jésù. Unexpected help. Unexpected favor. Unexpected miracle. Gbà lọ́sẹ̀ yìí. Àmín Jésù. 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 Gbà lọ́sẹ̀ yìí. Àmín Jésù.
Gbà á lọ́sẹ̀ yìí. Àmín Jésù. Gbà á lọ́sẹ̀ yìí. Àmín Jésù. Gbà á lọ́sẹ̀ yìí. Àmín Jésù. Ìrànlọ́wọ́ tó fojú sí. Ìrànlọ́wọ́ tó fọkàn sí. Ìrànlọ́wọ́ aláìlẹ́gbẹ́. Oore tó ti ẹ̀rù rárá àti rárá. Ọ̀sẹ̀ yìí ló máa wọlé tó ẹ̀. Àmín Jésù. Ọ̀sẹ̀ yìí ló máa wọlé tó ẹ̀. Àmín Jésù. Ọ̀sẹ̀ yìí la wọnú ọ̀sẹ̀ àjọ̀dún. Òní ni àwẹ̀ mi pé 21 days. Gbogbo ẹni tó fi agbára ṣàmì, ọfà ọ̀tá ò ní bá ọ. Àmín Jésù. Ọfà ọ̀tá ò ní bá ọ. Àmín Jésù. Ọfà ọ̀tá ò ní bá ọ. Àmín Jésù. Wàá borí ogun. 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 Àmín Jésù. Àmín Jésù. Wàá borí ogun. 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 Àmín Jésù. Àmín Jésù. Wàá borí ogun. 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 Àmín Jésù. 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 Ogun ò ní borí ẹ. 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 Àmín Jésù. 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 Ogun ò ní borí ẹ. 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 Àmín Jésù. Àmín Jésù. Ogun ò ní borí ẹ. Àmín Jésù. Ogun ò ní borí ẹ. Àmín Jésù. Ogun ò ní borí ẹ. Àmín Jésù. Mo bẹ̀ Olúwa nítorí rẹ. Wàá gba lẹ́tà yẹn. Àmín Jésù. Mo bá Olúwa sọ̀rọ̀ torí ẹ. Mo máa gba iṣẹ́ yẹn. Àmín Jésù. Mo máa gba contract. Àmín Jésù. Wàá gba iṣẹ́ yẹn. Àmín Jésù. Wàá gba lẹ́tà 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 yẹn. Àmín Jésù. Ìrànlọ́wọ́ láti òkè. Jésù. Ó máa tẹ̀ ọ́ lọ́wọ́. Àmín Jésù. Ọ̀sẹ̀ yìí, òróró yìí yóò jẹ́ àmì. Àmín Jésù. Òróró yìí yóò jẹ́ àmì májẹ̀mú. Gbogbo èyí tẹ́ gbàgbọ́ tẹ́ dẹ̀ ṣàmì. A máa yàn ọ́ fún ìrànlọ́wọ́. Àmín Jésù. Once you believe, tó bá dẹ̀ lóòró bí mo ṣe ń ta ìwọ náà dá sí rẹ̀. Tó bá lóòró bí mo ṣe ń ta ìwọ dá sí rẹ̀. A máa yàn fún ìrànlọ́wọ́. Àmín Jésù. A máa yàn fún àánú. Àmín Jésù. A máa yàn fún ìrànlọ́wọ́. Àmín Jésù. A máa yàn fún iṣẹ́ yẹn. Àmín Jésù. A máa yàn fún ìwé yẹn. Àmín Jésù. Ìwọ ló máa gba ìwé yẹn. Àmín Jésù. Ìwọ ló máa gba ìwé yẹn. Àmín Jésù. Ìwọ ló máa gba ìwé yẹn. Àmín Jésù. Ó fi àmì oróyìn èèyàn láàárọ̀.
Ọ̀run anoint you. Àmín Jésù. Ọ̀run anoint you. Àmín Jésù. Òní ní àwẹ̀ ìpé 21 days. Ó kù ọjọ́ mẹ́ta. Ọ̀run anoint you. Àmín Jésù. Ọ̀run anoint you. Àmín Jésù. It shall be well with you. Amen. Gba àánú tí ò lẹ́gbẹ́. Àmín Jésù. Gba orí ojoojúmọ́. Àmín Jésù. Gba àánú tí ò lẹ́gbẹ́. Àmín Jésù. Gba orí ojoojúmọ́. Àmín Jésù. Gba orí ojoojúmọ́. Àmín Jésù. Kílẹ̀ òní tó ṣú. Fóònù rẹ máa dún fún ayọ̀. Àmín Jésù. Kílẹ̀ òní tó ṣú. Fóònù ẹ máa dún fún ayọ̀. Àmín Jésù. Kílẹ̀ òní tó ṣú. Olóore máa pè ọ́. Àmín Jésù. Aláàánú máa pè ọ́. Àmín Jésù. Wọ́n máa rìn ẹ́ lọ́wọ́. Àmín Jésù. O máa gba kọ́ńtrátì náà. Àmín Jésù. Ilẹ̀kùn àánú máa ṣí. Àmín Jésù. Ilẹ̀kùn àánú máa ṣí. Àmín Jésù. In Jesus' mighty name. Amen. Ọ̀rọ̀ àdúrà yẹn lè sọ pé kò sẹ́ńdẹ̀ sí àwọn ọmọ àárọ̀ Monday ló mọ̀. Àárọ̀ Monday ló mọ̀. Sẹ́ńdẹ̀ sí àwọn ọmọ. Sẹ́ńdẹ̀ sí ẹbí, sẹ́ńdẹ̀ sí ara. Olúwa ló instruct mi. Olúwa ló instruct mi pé kí n ṣe bẹ́ẹ̀. Ọkùnrin táwọn ìdí ń bá ọ. Àmín Jésù. Pàdé ẹ̀rí ọwọ́ ni. Àmín Jésù. Jésù lọ. Àmín. Ọ̀sẹ̀ ní ọ̀sẹ̀ anniversary of Jésù. Friday the place náà ti wà. Sunday lọ lọ láti lọ. Ìfẹ́ bá ń bọ̀. Ẹgbẹ́ dání o. Ẹgbẹ́ dání bàjẹ́. Don't share ẹgbẹ́ bàjẹ́. Bá jẹ́ ti dé wòrò sẹ́kọ̀ọ́ làgbàlá Gabriel Beresi. Bá dé wòrò sẹ́kọ̀ọ́ lọ sí àgbàlá Gabriel Beresi. So, láàrín àtọ́gbẹ́gbẹ́dá wọn àtọ́gbẹ́dá wọn fẹ̀gbẹ́ tí ara báyìí parí àmì. Àmín Jésù. Parí àmì. Àmín Jésù. Parí àmì. Àmín. Parí àmì. Àmín Jésù. Parí àmì. Àmín Jésù. Jésù lọ. Àmín. Àmín. Àmín lórúkọ Ìtọ́lọ́mbà fẹ́ lọ sí wa fún òsì àjọ̀dún. Ìtọ́lọ́mbà fẹ́ lọ sí wa ẹ̀mí sí lásán. Àmín Jésù. Amen.